gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ni eléyìí báyìí o ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ó bọ́kọ̀ dé ṣé ẹ ti lè wọkọ̀? Ẹ ti lè wá ọkọ̀ ká yọ ọkọ̀ yẹn kúrò. Káyọ̀ ọkọ̀ yẹn wọ́n ní káyọ̀ ọkọ̀ kúrò káfíìsì bẹ́ẹ̀ ni ó dáa ó bọ́kọ̀ dé. Inú mi dùn láti gbà yín lálejò lénìí. Tẹ́ bá ṣètò yìí tẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún tẹ́ fi èdè míì kún èdè Yorùbá lẹ́yìn ètò àfún yín nílọ̀kù owó lọ́nà méjì. Tẹ́ bá ṣe o kẹ́ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá kẹ́ wá sọ̀yìnbó púpọ̀ àní kẹ́ máa mẹ́gbẹ̀rún mẹ́wàá yẹn lọ. Ìyẹn náà dáa ṣùgbọ́n tẹ́ bá yarí délẹ̀ pa ṣe é lànà ni tẹ́ni ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín tẹ́ bá ṣe ń dáhùn owó yín á tún máa gbé pẹ́lí lọ sókè sí. Àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe agbátẹrù abala tá a wà yìí àwọn ní iléeṣẹ́ Honeywell ọba oúnjẹ Honeywell ọba oúnjẹ àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tá a wà yìí. Gẹ́gẹ́ mo ṣe máa ń sọ ó ní òwe mo fẹ́ràn òwe yẹn mo mọ̀ pé bàbá olówe lẹ́yìn mo fẹ́ràn òwe yẹn ẹ̀yin àgbà máa sọ wípé ifá tó bá gbé ni là ń gúnyán fún òòṣà tó bá gbé ni là á pa bìí bọ. Àwọn tó bá ń gbè wá láti lè jẹ́ kí èdè àti àṣà Yorùbá máa tẹ̀síwájú àwa náà a máa sọ̀rọ̀ wọn ní gbogbo ìgbà láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé wọ́n ń gbè sẹ́yìn wa. Àwọn Honeywell wọ́n ń gbè sẹ́yìn wa gan-an wọ́n rí dájú wípé wọ́n ń kì wá lẹ́yìn láti lè máa ṣe nǹkan tá à ń ṣe. Àwa náà ò ní dẹ́kun àti máa sọ fún ẹ̀yin tẹ́ ń fẹ́ tiwa pé Honeywell ní kẹ́ máa jẹ o ní gbogbo ìgbà o tẹ́ bá ti fẹ́ ṣùgbọ́n máa jíṣẹ́ wọn lẹ́yìn ètò fún yín ṣé ó dáa bẹ́ẹ̀? Ó dáa bẹ́ẹ̀. Bó jẹ́ ọmọdé ló dádé ká ṣe kábíyèsí fún kábí ìdọ̀bálẹ̀ ha bó jẹ́ àgbàlagbà ó yẹ ká dọ̀bálẹ̀ ká máa wí pé orí aládé mò ń ṣe bàkádé pẹ̀lú orí. Kì í ṣe ọjọ́ orí làgbà ní èdè ní àṣà Yorùbá ọjọ́ orí kọ́ ni àgbà ṣé ẹ mọ̀ nǹkan tí mo sọ ọjọ́ orí kọ́ ni àgbà Yorùbá dẹ̀ tún parẹ́ wọn ní àgbà kò kan ọgbọ́n àbí ọjọ́ orí kọ́ ni àgbà. Yorùbá gbàgbọ́ pé ipò làgbà. Yorùbá tí wàá parí ẹ̀ wọ́n ní ìbànújẹ́ lọ́jọ́ orí ipò làgbà. Wá ní ìjà ọmẹ̀gbọ́n màláìka ìjà ọmẹ̀gbọ́n àṣà àbúrò di akin ọlá ọmẹ̀gbọ́n àṣà àbúrò di bàbá. Mọ̀ ìjà ọmẹ̀gbọ́n àṣà àbúrò di akin ọlá ọmẹ̀gbọ́n àṣà àbúrò di bàbá. Àṣà Yorùbá bọ̀wọ̀ fún àwọn tí Elédùmarè bá ti gbé sípò. Ṣe rí pé mò ń bọ̀wọ̀ fún yín mò ń kí yín mò ń dọ̀bálẹ̀ mò ń kí yín kì í ṣe pé mò ń ṣe lásán ṣùgbọ́n nítorí ipò tí Elédùmarè fi yín sí ni mo fi ń ṣe yẹn. Ẹ máa ṣe padà fún mi. Ṣùgbọ́n Ọlọ́run á wọ̀ yín ní ẹ̀wù ìrẹ̀lẹ̀ ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti lè gbé ipò tí Elédùmarè láti lè lo ipò tí Elédùmarè fi yín sí. Àmín àṣẹ. Kí ló kọ yín?
ṣé bàbá mi, orúkọ mi ni Olóyè Adebayo Ọlamilekan Israeli Ìyanu Olúwa, tí gbogbo èèyàn mọ̀ sí Olóyè Àdìgún olówó Yorùbá, ọ̀dọ́ agbé àṣàgà tìlú Sólú Aládé Ìbẹ̀jú Lẹ́kí nílùú Èkó. Bàbá mi ọba Múrìdín Ìṣọ̀lá Babátúndé Balógun, ọba Onísólú tìlú Sólú Aládé Ìbẹ̀jú Lẹ́kí nílùú Èkó tí wọ́n fi ń di ní ẹni ọdún márùn-ún. Ẹ bá mi ṣe kábíyèsí o. Kábíyèsí o. A fi mí joyè ní ẹni ọdún márùn-ún ní oṣù kẹjọ tí a mọ̀ sí oṣù Ògún, ní ọjọ́ 14 nínú oṣù Ògún. Èmi àti Adéda ti ní àdéhùn wípé ibikíbi tí mo bá ti lọ ń kọ́kọ́ júbà rẹ̀ lọ, nítorí pé ó ti rí mi lọ́mọdé kó tó fún àgbà dá mi lọ́lá. Ṣé mo lè júbà Adéda? Bẹ́ẹ̀ni. Ìbà kọ́dá ayé o, aṣẹ̀dá ọ̀run, oníṣẹ́ ìyanu, ajáde má tàn lé, òbìrìkìtì tí ń pọjọ́ ikú dà, gbìngbìnìkìn, àwòwò bí àtẹ ìlẹ̀kẹ̀, ògbénú wúndí aṣọlá, ògbénú adélébọ̀ fọ́hùn, ní àyànmọ́ tí ẹ̀dẹ́ ènìyàn bọ́ wáyé, alápá kábíkábí, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń dẹ́rù bẹ̀rù, èdìdí ìdáyé o, iná lójú iná lẹ́nu, kìnìún ẹ̀yọ Júdà, gbòǹgbò ìdílé Jésè, ayérayé tí ń gbẹ́jùlé darí ayé, ọlẹ̀ tí ń fọhùn nínú aláboyún, ẹ̀mí àwọn wòlíì, adákẹ́dájọ́, alèṣelèwí, alèwí lè ṣe, àrí ìró àlá, pátápátá parí ọlá, aṣáájú ogun lálọ, akéyìn ogun lábọ̀, akáká ti di ká, ọba ńlá tí ń fọba jẹ, ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, adẹ́dá, àmẹ̀dá, tí ń fi ẹ̀dá dẹ́dà tó wù ú, tí ò sí baba ńlẹ̀ ẹni lè bí. Dákun jọ̀wọ́ má fi mí dẹ́dà tí ò dáa, àjùlọ tó ju gbogbo ajíni lọ, aṣọrẹ kániláyà, jẹrẹ yé bá sọ pé tán, ayérayé àsopọ̀ kù, ìdájọ́ ni ọ́ fún gbogbo onídàájọ́ ayé, àṣírí gbogbo ayé ń bẹ níwájú rẹ, àìkú, àìsá, àìdìbàjẹ́, àkìkìtán, àìyìntán, àtóbitán, aláìníye, kò ní bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni kò lópin, àdìgún òde ọ̀run, àdìtú ilé ayé, adájú má fi tẹnìkan ṣe, àwa má rídìí, olùṣègùn, àjàṣẹ́gun, onímájẹ̀mú mi, olórí ọ̀fẹ́ jùlọ, afúnimáṣírègùn, adánimágbàgbé, atófọkàntẹ̀, atógbọ́kànlé, olùtùnú, olùbùkún, abetilukára bí ajere, elétí gbọ̀ngbàròyé o, adùn báyìí mà tó ṣì, adùn képè, akiriṣore, aṣọrẹkiri, alájà fùfùgbò, onígbọ̀wọ́ mi, ibi ìsádi, olórúkọ ńlá, ológo jùlọ, arínúróde, olùmọ̀ràn ọkàn, àjíǹde, aṣòkúdàlàyé, olúwayé, olúọ̀run, olótìtọ́, olódodo, kì í sùn, kì í tógbé, kì í ṣojú ìṣáájú, ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, arúgbó wọjọ́, ẹlẹ́bùrú ìkẹ́, adójútẹlẹ́gàn, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fọyà sí, ẹkùn ọkọ̀ opó, ògbéni níjà, kí òrógbó níjà, alẹ́gbẹ̀wé ẹ̀dá, olùgbìjà ọmọ òrukàn, agbanilágbẹ̀tàn, ògbìgbà tí ń gbẹ náà lára, ọba dúró ti ní lọ́jọ́ ogun lé, ẹkùn ọkọ̀ fáláwọ̀, ìbẹ̀rẹ̀ àti òpin, ìbàrẹ̀ Èdùmàrè, ti tóbi lórúkọ rí Olúwa, kábíyèsí Elédùmarè. Bàbá mi, ẹ jẹ́ mọ́ bí tó lọ. Bàbá mi, ó yẹ ẹ jẹ́ mọ́ bí tó lọ. Fún ìbéèrè àkọ́kọ́. Òǹkà
méjìdínláàádọ́rùn. Kí ni ní Yorùbá? Ẹtì, àbámẹ́ta àti ọjọ́ àìkú. Ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta àti ọjọ́ àìkú, Friday, Saturday and Sunday. Ọjọ́ ẹtì, ọjọ́ àbámẹ́ta àti ọjọ́ àìkú, Friday, Saturday and Sunday. Ṣé lè kà láti ìbẹ̀rẹ̀? Lẹ́yìn ètò. Nǹkan mẹ́tàléníàádọ́rùn. Parí òwe Yorùbá yìí. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kèrègbè. Àgbàlagbà ọwọ́ kèrègbè. Ẹ ti dé ìwé kélòó lẹ́wà? Ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo wà. Ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ni, mo bẹ̀rẹ̀ ní ẹ̀kọ́ karùn-ún ni mo wà. Ẹ̀kọ́ karùn-ún? Bẹ́ẹ̀ni. Kí lẹ fẹ́ dì tẹ́ bá dàgbà? Ẹni sùúrù Nàìjíríà sọ̀rọ̀. Rárá rárá, mo fẹ́ ka kọ̀tẹ̀ ká ní gbólóhùn. Kí lẹ fẹ́ dì tẹ́ bá dàgbà? Mo fẹ́ di ọ̀jọ̀gbọ́n, ṣùgbọ́n bàbá mi lẹ́yìn ètò ẹjọ́ mo bẹ́tò wọn. Òǹkà 21. Kí ni ní Yorùbá? Tom. Bá mi ẹ fi ń sojú ọ̀nà. Tẹ́ bá mọ̀ ẹ mọ̀, tẹ́ bá mọ̀ ẹ mọ̀. Kí ni Tom ní Yorùbá? Fún sojú ọ̀nà bàbá mi. Kò sí àbí? Ṣé ó ní ọ̀nà tá tún lè fi ṣe mọ̀ pé ọ̀rọ̀ kan ni, kò sí pé fún sójú ọ̀nà. Kò sí bá ṣe fẹ́ kúrú ń bété òrùka yẹmí. Mami yọ. Ẹ dúró. Bàbá mi, ẹ fún àwọn ẹni tí wọ́n tẹ̀lé mi wá láyè bí ẹ ṣe ń ṣe fún àwọn akẹgbẹ́ mi kí wọ́n lè dáhùn ìbéèrè tó 2 àbí 3. Ẹni tí wọ́n tẹ̀lé mi náà bá mi dáhùn ìbéèrè. Ìyẹn kò tí lè bọ́ sí báyìí. Kí ló dé? Ẹni sùúrù. Ṣé o mọ̀? Kò mọ̀. Ó yá, à ń parí. Ẹ má tí ì parẹ́. Jẹ́ káwọn ẹni tí wọ́n. Mo ti ní kó dáhùn. Kò ń ṣe ti àgbàlagbà la wà. Ẹ̀yin àgbà oyè lẹ́yìn. Ẹ dúró. Àtàǹpàkò. Kí ni Yorùbá ń pè ní ọ̀rẹ́? Ọ̀rẹ́. Ẹ̀yin ló bí wọn. Ẹ̀yin ni bàbá. Tẹ́ẹ̀dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ ìyá. Tẹ́yìn lọ́rùn. Ọ̀rẹ́. Ṣé mọ̀ ọ̀rẹ́? Ẹ mọ̀ ọ̀rẹ́? Ṣé mọ̀ ọ̀rẹ́? Ẹ mọ̀ ọ̀rẹ́? Bàbá ṣé mọ̀ ọ̀rẹ́? Ẹ ṣe ti kọ́ bàbá wa. Ẹ mọ̀ ọ̀rẹ́? Ṣé o mọ̀ ọ̀rẹ́? Ó dà kí lọ rẹ́.
Ẹgbàlọ́rẹ́. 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 Oh. Àfúnyín. Òǹkà mẹ́tàlélọ́gbọ̀n. Òǹkà kẹtàlélọ́gbọ̀n. Mẹ́tàlélọ́gbọ̀n ó jẹ́ iye bíi pé eléyìí nísìnyí 1 2 3 4 àbí 1 2 3 4 ní òǹkà, ṣùgbọ́n tá a bá fẹ́ sọ pé mélòó ẹ máa sọ pé 4 àbí 3 àbí 2. Ṣùgbọ́n tó bá jẹ́ kéèyàn sọ bíi first, second, ó máa jẹ́ ìkíní, ìkejì, ìkẹta. Òǹkà ìkẹtàlélọ́gbọ̀n. Ìdí nìyẹn tó máa sọ pé oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta. A ní sọ pé oṣù ení, oṣù èjì, oṣù ẹ̀ta. Ṣó yé yín bàbá mi? Ìbéèrè: kí ni ìyàtọ̀ láàrin dígí àti jígí? Dígí ni èmi mọ̀ sí ohun tí èèyàn máa ń rí. Ìwògbè téèyàn fi ń wora ẹ̀. Ìwògbè. Jígí. Dígí nìyẹn. Jígí wá ni. Jígí. Bíi ṣé ká sọ pé nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni ìgòjú. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Òǹkà ọ̀kàndínlógún. Òǹkà kọkàndínlógún. Sọ ohun mẹ́rin tí a lè jẹ láì gba ti ẹnu. Ṣé mọ̀ pé ìyàtọ̀ sí pé èèyàn jẹun, bí àpẹẹrẹ èèyàn lè jẹ oyè, àbí? Mo ní ìkan kí èèyàn jẹ ọba. Èèyàn lè jẹ ọba. Kí èèyàn jẹ, ká sọ pé ààrẹ. Èèyàn lè jẹ ààrẹ. Ṣùgbọ́n mi ò ní fún yín. Jẹ́ ààrẹ ni mo rò pé ẹ fẹ́. Ẹ sọ mí. Jẹ́ aṣòfin. Jẹ́ aṣòfin ó yàtọ̀ sí jẹ́ aṣòfin. Jẹ́ ni mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa, kì í ṣe jẹ́. Mélòó ni mo ti sọ? Ẹ ti sọ ẹyọ kan. Ẹyọ kan. Ṣé kí n fún yín lẹ́yọ kan? Fún mi bàbá mi. Èèyàn lè jẹ ìgbádùn, jẹ̀gbádùn. Àti kéèyàn jẹ gbà. Èèyàn lè jẹ gbà. Ó di 3. Bàbá mi. Mo rò bí ó ti pé 4. Ó kẹyọ kan. Ṣé ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́? Kí ni? Èèyàn lè jẹ̀kó, èèyàn lè jẹ gbèsè, èèyàn lè jayé, èèyàn lè jẹjú, nǹkan lè jẹ ayé, èèyàn lè jọlá, èèyàn lè jàre, èèyàn lè jẹ̀bi, èèyàn lè jowú. Ó pọ̀ bẹ́ẹ̀, ó tó bí 40 lé bí 3. Òǹkà 61. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún giant?
wọ́n ní mo mọ̀ sí òmìrán. Òmìrán. Ọlọ́run lè bọ́ ṣòkòtò fómìrán o. Ṣùgbọ́n ìjà lọ, ó lè bọ́ ṣòkòtò kí. Ó kù mẹ́ta. Báwo lẹ ṣe ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀. Rárá lẹ́yìn ètò fẹ́ kọjú mọ́ nǹkan tí mo mọ̀. Òǹkà 38. Kí ni ìyàtọ̀ láàárín àgbọ̀n àti Àgbọ̀n àgbọ̀n àti àti àgbọ̀n. àgbọ̀n Mm. wọ́n ní mo mọ̀ sí irun àgbọ̀n. Irun àgbọ̀n. Irun àgbọ̀n rárá. Àgbọ̀n. Ká sọ pé àgbọ̀n ibi. Àgbọ̀n kí wá ni àgbọ̀n? Àgbọ̀n. Ẹ ràn mí lọ́wọ́ bàbá mi. Kò sí ìrànlọ́wọ́ ń bẹ̀. Ẹ dúró. Kò sí ìrànlọ́wọ́ torí ẹni sùúrù o. Wọ́n ní ẹ̀yin bá kìíní kan re mímí re mímí re. Ó yá. Ṣé wọ́n lè ràn mí lọ́wọ́? Rárá wọ́n ti ìrànlọ́wọ́ yẹn àbí ẹ ti ràn wọ́n lọ́wọ́. Ẹ bá folóyè sójú ọ̀nà. Ẹ bá folóyè sójú ọ̀nà. Àgbọ̀n. Mi ò sọ pé àgbọ̀n o. Àgbọ̀n. Ó ti dáa. Àgbọ̀n máa gbẹ. Àgbọ̀n. Kì í ṣe àgbọ̀n. Bàbá olóyè ti sọ àgbọ̀n. Àgbọ̀n. Ẹ dúró. Ó yá dúró. Bàbá olóyè tẹ́ bá gbà máa kọ padà. Ṣé mọ̀? Ó dáa. Bàbá olóyè máa fi sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó yá. F. Wọ́n gba àgbọ̀n. Sísì. Ó dáa. Òǹkà 52. 52. Kí ni Yorùbá ń pè ní àbùjá? Àbùjá. Wọ́n ní a mọ̀ sí ọ̀nà tó kúrú jùlọ láti ibì kan dé ibòmíràn. Ìdí ni ẹ̀rọ ni kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Òǹkà 50. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún ààrẹ? Ààrẹ. Ó ti tán. Àgbọ̀n. Ṣé mi ò tí ì ṣe lé fún yàn rí pé mo ní ká tún padà sí orí ìbéèrè yẹn. Tẹ́ ẹ bá ti mọ̀ mo máa. Àgbọ̀n. Ìkàmùdù tá ní àtàlà. Àgbọ̀n. Ẹ dúró. Ó dáa, a dúpẹ́ lọ́wọ́. Ẹ dúró. Àgbọ̀n. Ẹ jọ̀ọ́ bàbá mi ṣé o lè ràn mí lọ́wọ́ lẹ́ẹ̀kan sí i? Ṣé. Ẹ jọ̀ọ́.
ẹ jọ̀ọ́. Ó dáa. Wọ́n ní tó ẹni bá arúgi iṣẹ́ mo owó tí mo tó bá arúgi kinní kan bára o. Ó dáa. Ó ní nǹkan tí tagbọ́n máa ń ṣe. Tẹ́ bá lè sọ nǹkan tó máa ń ṣe yẹn máa fi lẹ̀. Kí lagbọ́n máa ń ṣe? Ó máa ń rugi. Rárá. Ó sọ ìjókòó yìí lágbára gan. Ó máa ń ráyàn níyè. Ó dáa. Olóyè ti pa lóògbé rí. Ó mọ Sunday, ó sì sọ ní ìjẹta, ó sì sọ gbogbo ẹni ìjẹta. Ó dáa. Ọlọ́run. Ẹ dúró. Olókòókò ìsọ̀rọ̀ ẹ̀. Olóyè. Ó dáa, ẹ jẹ́ àgbàgbé ẹ̀. Màá sọ nísìnyí. Wọ́n ní ẹni bá jálé agbọ́n arúgi oyin, ó máa ń tàyàn ni. Agbọ́n kí lagbọ́n? Kòkòrò máa ń tàyàn ni. Wọ́n ní ẹni bá rugi agbọ́n, ẹni bá jálé agbọ́n arúgi oyin. Wasp àbí ṣé wá lòyìnbó ẹ̀ wasp àbí kí ni? Rárá. Inú mi dùn pé olóyè pé ẹ wá sórí ètò lénìí. Inú mi dùn gan ni. Inú mi dùn láti rí olóyè. Bàbá mi àgbàlagbà tán ní ọjọ́ orí wọ́n wá síbí. Wọ́n jẹ gbèsè kúrò. Àwọn míì wọ́n dé 1,100,000 ṣùgbọ́n ẹ wo bí tẹ́ wà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ ilé-iṣẹ́ tí wọ́n ń ṣagbátẹrù wa Honeywell. Wọ́n ní ká fún yín ní nǹkan tí wọ́n ń tà yìí. Ọmọ orogun ló wà ń bí àbí? Wọ́n ní macaroni wọn leléyìí. Noodles wọn leléyìí wọ́n kó síbẹ̀ ó pọ̀. Ṣé olóyè ẹ lè ṣoúnjẹ? Olóyè ò tí lè ṣoúnjẹ. Eléyìí tán bá ti ṣe noodles wọn fún yín kán bá yín bù síbí báyìí. Eléyìí láti fa omi. Nǹkan tí wọ́n kó sí ó pọ̀ gan o. Semolina wọn leléyìí. Wheat wọn ní eléyìí. Macaroni wọn leléyìí. Eléyìí wọ́n ní ká máa fi lọ ata àbí kán fi máa ṣáta. Wọ́n fi ń ṣáta ni. Ìpele ìdáná wà ń bẹ̀ náà. Àti gbogbo nǹkan tí wọ́n ń tà ìmúmi gbogbo ẹ̀ ni ó wà ń bí. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ti jẹ ilé ìtàn ẹ máa ra Honeywell o. Nǹkan tí wọ́n ń tà ní kẹ́ máa ra o. Ṣé mọ̀ àwọn ni wọ́n ń ṣe agbátẹrù fún wa. Tí wọ́n bá dẹ̀ rí wípé wọn ò tà wọ́n lè máa ṣe agbátẹrù fún wa mọ́. Kán pè yín. Ẹ ní sùúrù. Ẹ má dárúkọ wọn torí lára àwọn àgbà òṣèré tó jẹ́ wípé ẹ dárúkọ nísìnyí tí wọ́n ní yín lọ́kàn wọ́n á wò pé ọmọ yín ò dárúkọ mi. Gbogbo wọn pátápátá èmi gan mo máa pè wọ́n fún yín. Máa pè wọ́n fún yín fúnra mi. Eléyìí Honeywell fún yín. Eléyìí náà ìrọ̀rí
aṣọ ló wà níbí fún yín náà, aṣọ fún ó ní Kóredé wọ̀ yẹn, irú ilé tí Kóredé wọ̀ yẹn ó wà níbí. Àwọn iléeṣẹ́ kan tó ń jẹ́ The Fabric Place NG, àwọn wọ́n ní ká fún yín ní aṣọ yìí. Eléyìí kẹ́ máa fi mu tíì. Ìfami tẹ́ máa fi fa omi mu, òun leléyìí, ó wà níbí náà. Ìyá wa kan ni wọ́n kọ ìwé yìí, wọ́n ní àkópọ̀ ìtàn lábẹ́ òṣùpá. Ìyá Múradéhùn Àfìlàkà, àwọn ni wọ́n kọ, wọ́n ní ká fún yín náà. Eléyìí náà ó jẹ́ akẹ́kọ̀ọ́ mi, olùkọ́ Yorùbá ni mí, mò ń kọ́ àwọn Yorùbá. Akẹ́kọ̀ọ́ mi tí mo ti kọ́ ló wá ṣe, inú mi dùn. Fèyí lórúkọ ẹ̀, ọ̀rẹ́ mi. Bí Gbámú ni orúkọ ẹ̀, bó ṣe jẹ́ okùn leléyìí, wọ́n wá kọ sí, wọ́n wá kó gbogbo ẹ̀, a máa dojú ẹ̀ bolẹ̀ báyìí, a máa dojú ẹ̀ bolẹ̀, àwòrán ẹ̀ àti orúkọ ẹ̀ a dojú ẹ̀ bolẹ̀. Bá ṣe máa dojú gbogbo ẹ̀ bolẹ̀ nìyẹn. Bóyá mo wá mú eléyìí, ìyẹn ni wípé ó ti jọra, mo ti Gbámú nìyẹn, màá fi sí ẹ̀gbẹ́. Ẹ̀yin náà ẹ tún máa mú, bóyá ẹ wá mú eléyìí, ṣe pé kò jọra, ẹ tún dojú ẹ̀ bolẹ̀ padà. Ẹlòmíì á tún mú. Èèyàn tó bá ti ní eléyìí tó mú tó pọ̀ jù, òun ni ó gbégbá orókè nínú eré Gbámú. Ibi tí ẹ ti máa rà á máa so mọ́ fọ́nrán yìí nígbà tó bá jáde. Eléyìí náà mo fún yín. A máa fi sí. Eléyìí náà láti lè ní ìmọ̀ sí ní Yorùbá ni. Ajá bí bàtà dídòjé ajá, láti lè jẹ́ kí a máa kọ́ àwọn ọmọdé. Kí lórúkọ ẹ̀? Olúwa ṣe òǹtẹ̀ sí Ayọ̀mí. Olúwa ṣe òǹtẹ̀ sí Ayọ̀mí. Olúwa ṣe òǹtẹ̀ sí Ayọ̀mí. Òun ló máa mú yẹn. Bàbá olóyè tí wọ́n ti mú eléyìí. Ẹjọ́ máa fi ṣeré ni ìyẹn, ẹjọ́ máa fi ṣeré. Eléyìí iléeṣẹ́ kan tó ń jẹ́ Lingoberry, ṣẹ́rí eléyìí mo fún yín, àrà ọ̀tọ̀ ni. Lingoberry ni wọ́n ń jẹ́. Ó ń sọ̀rọ̀ láti máa kọ́ àwọn èèyàn, àwọn ọmọdé ní Yorùbá. Tẹ́ bá fi sí ìwé pélébé, tẹ́ bá fi sí báyìí, ẹ̀rọ akọ́mọlédè, ṣe wọ́n pé adé yẹn tẹ́ bá ti lè sọ, èèyàn á lè pè dáadáa. Adé tẹ́ bá ti yí padà, bí bàtà, ṣe pé ó rọrùn fún àwọn ọmọ láti lò. Ẹ jọ̀ọ́, a máa so ibi tí ẹ ti máa rà náà, a máa so mọ́ fọ́nrán yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tò dáadáa fún bàbá olóyè. Ẹ jọ̀ọ́, ẹ máa kì í ṣe ẹ̀bùn eléyìí mo gbé fún yín náà ni. Ẹ pé akọ Masọyinbo sí. Ìdí tí mo fi gbé fún yín ni wípé bẹ́ bá ṣe ń lù á máa dún. Ẹ la gbogbo àgbáyé já o. Kò síbi tó ti ń gbọ́ lù tí inú èèyàn ò kí ń dùn. Bọ́n ń ṣọ̀fọ̀ gan bẹ́ẹ̀, àfi tí wọ́n bá fẹ́, tí wọ́n bá gbélù lọ bẹ̀, tán bá lù àwọn èèyàn á mì ńbẹ̀. Gbogbo ibi tẹ́ bá dé, inú àwọn èèyàn á yọ sí yín o. Ọmọdé á yọ́nú sí yín o, àgbà á yọ́nú sí yín o, ọkùnrin á yọ́nú sí yín, obìnrin á yọ́nú sí yín, oyún inú gan á yọ́nú sí yín. Àti ìran díran, di ìran,
tó bá ti ń rántí ipa tẹ́ kó ní ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá wọ́n á máa wúre fún yín láṣẹ Èdùmàrè. Ẹ gbà. Ṣé ẹ máa bá wọn gbà? Ó dáa, ẹ ṣé gan ni, inú mi dùn láti gbà yín lálejò lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba mi ọlọ́pọlọ tí ń fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ. Tí ṣe Àgbàlá mi Elédùmarè tí ń gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ. A tún ti ṣe tòní o, a ti fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Tẹ́ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi, èjì ọba ní mi ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbà àrùn arégbé di sọ́ọ̀dọ̀ fi roko arégbé dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè jí ọba kó tó dìgbà míì ire o pùm. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó, ká lè jọ máa lò.